أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. sọ yìí pé ọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní ojú ogun Badr òun ni ó sì ń lọ lọ́wọ́ látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bí a ṣe ń mọ̀ nípa ìtàn àti ìṣe òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, àtúntì àtàrà bẹ́ẹ̀ mọ àwọn nǹkan mìíràn tí ó tó dìrọ̀ mọ́ ohun ìtàn ayé. Èèyàn sì lè rí àwọn ẹgbàá kọ̀ọ̀kan tí kò tọ́, eléyìí tí ó ń bá ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ti ṣe ìwádìí lórí ìtàn, eléyìí tí ó ń fi àpèjúwe tí ò tọ́ hàn nípa Islam, tí àwọn olódì a sì máa lo àǹfààní wọn láti ba orúkọ Islam jẹ́. Tó wá jẹ́ pé ní ọ̀nà kejì ẹ̀wẹ̀, àwọn tí wọ́n jẹ́ olùrékọjá ẹnu ààlà, àwọn alákatakítí náà ń lo àwọn nǹkan ọ̀hún láti fi tán àwọn ojúṣe wọn, àwọn ohun àfojúsùn wọn. Ní ṣókí, àwọn nǹkan tí màá mẹ́nu bà lénìí, ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ òun ni ti Umair bin Wahab. Ó ṣe ìrìn àjò láti Mákà lọ sí Mẹ̀dínà lẹ́yìn ogun Badr, lẹ́yìn nǹkan tí ó ṣẹlẹ̀ sí àwọn abọ̀rìṣà bí wọ́n ṣe fìdí rẹmi. Ó ṣe ìpinnu láti lọ gbẹ̀san lára òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam látara ìṣekú pa wọ́n. Òun ni ó ṣe ìrìn àjò yìí lọ́jọ́ náà. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run bá kádàrá yàtọ̀, tí ó sì tàtàrà bẹ́ẹ̀ ṣe kòǹgẹ́ àti gba Islam. Ẹ̀la rẹ̀ lọ báyìí pé Wahab bin Umair ń bẹ nínú àwọn tí ó mú nínú ìgbèkùn lẹ́yìn ogun Badr tí ó padà di mùsùlùmí. Rifai bin Rafi ni ó gbà mú lọ́jọ́ yìí. Bàbá rẹ̀ Umair bin Wahab ó jẹ́ ìkànnù àwọn èèkàn Quraishi, àwọn sàràkí Quraishi. Ó ti fara ní òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ wọn ní Mákà lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ogun Badr òun ni ó di mùsùlùmí. Àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ báyìí pé kó tó di pé ó di mùsùlùmí, Umair àti Safwan bin Umayya jọ jókòó, wọ́n ń jíròrò ní Mákà lọ́jọ́ kan lọ́dọ̀ Hatim. Nígbà náà Safwan náà ò tí ì gba Islam. Àwọn méjèèjì wọ́n ń jíròrò lórí ohun bí wọ́n ti kùnà lójú ogun Badr àti nípa àwọn sàràkí wọn tí wọ́n ṣe ikú pa ní ojú ogun Badr yìí. Safwan sọ wípé mo fi Ọlọ́run ọba búra, kò sí adùn ayé mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ikú pa àwọn sàràkí ọ̀hún. Umair dáhùn wípé mo fi Ọlọ́run ọba búra, òdodo ni tí ó sọ. Ó tún wá wípé ìbá ṣe pé mi ò jẹ nìkan ní gbèsè tí ó jẹ́ pé mi ò tí ì ṣe ètò àti san ni, tí mi ò sì tún níwòye nípa ìtọ́jú aya àti àwọn ọmọ mi tí wọn yóò wà nínú ìpọ́njú lẹ́yìn ìgbà tí mo bá papòdà, mi ò bá lọ láti ṣe ikú pa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí wípé
mo ní àwáwí kan láti déwájú rẹ̀ báyìí torí pé ọmọ mi ń bẹ ní ìkápá rẹ̀. Kété tí Sọfwan gbọ́ eléyìí ó ní ó búra wípé òun yóò san gbèsè tí ó ń bẹ lọ́rùn Umair. Ó sọ wípé fi gbèsè rẹ̀ lẹ̀ fún mi, màá san. Ní ti aya àti ọmọ, wọn ó bẹ̀rẹ̀ sí ní gbé pẹ̀lú aya àti àwọn ọmọ mi lódiwọ̀n ìgbà tí wọ́n bá sì wà láyé. Màá gba bùkátà bíbọ́ wọn. Torí náà lọ báyìí kó lọ ṣe ikú pa Muhammad sallallahu alayhi wa sallam. Kété tí Umair gbọ́ eléyìí ni ó gbà láti tẹ̀síwájú láti lọ. Ó wá sọ fún Sọfwan wípé ọ̀rọ̀ tó ń bẹ láàrin mi àti èyí wà ní láti ṣe láṣìírí ni o. Sọfwan ti ṣe májẹ̀mú báyìí. Lára bẹ́ẹ̀ Umair lọ sílé, ó fa idà rẹ̀ yọ, ó pọ́n dáradára, ó sì fi sínú májèlé. Lẹ́yìn èyí ó ṣe ìrìn àjò láti Mákà lọ sí Medina. Nígbà tí Umair dé Masjid Nabawi, níbẹ̀ Hazrat Umar radiyallahu ta'ala anhu ti jókòó ní agbo àwọn mùsùlùmí kan. Àwọn náà ń sọ̀rọ̀ nípa nǹkan tí ó wáyé lójú ogun Badr. Kété tí Umair dé ràkúnmí rẹ̀ mọ́lẹ̀ níbi ẹnu ọ̀nà Masjid Nabawi báyìí, ó ní Hazrat Umar rí. Kété tí Hazrat Umar rí yìí, wọ́n sọ wípé ọ̀tá Ọlọ́run ọba Umair bin Wahab òun ni ó dé yìí, èròkèrò sì ni ó jẹ́ pé ó ń bẹ lórí ẹ̀mí rẹ̀. Báyìí ni Hazrat Umar tètè dìde, wọ́n sáré lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ọ̀tá Ọlọ́run ọba Umair bin Wahab ti dé, tí ó sì mú idà dání láì fi sínú apó. Òjíṣẹ́ ńlá sọ wípé lọ́wọ́ wá sọ́dọ̀ mi, kò sí ṣòro, lọ mú wá. Hazrat Umar lọ tààràtà sọ́dọ̀ Umair lọ́jọ́ yìí. Wọ́n gbá ìdí idà ó mú, wọ́n sì gbé sí lọ́rùn lásìkò náà. Báyìí ni wọ́n ṣe wọ́ lọ sí ọ̀dọ̀ wọn. Àwọn Ansari tí ń bẹ lọ́dọ̀ Hazrat Umar lọ́jọ́ yìí, Hazrat Umar sọ fáwọn náà yìí pé ó yá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn, nítorí wọ́n sì ní láti jókòó nítòsí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam torí pé ọkàn wọn ò balẹ̀ lórí arákùnrin yìí. Lẹ́yìn èyí Hazrat Umar radiyallahu ta'ala anhu mú lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n rí bí Hazrat Umar radiyallahu ta'ala anhu ṣe ń bọ̀, tí wọ́n ń bọ̀ ní lílọ yìí pé wọ́n fi ọwọ́ mú idà Umair sí lọ́rùn, tí wọ́n sọ báyìí wọ́n sọ fún yín pé Umar fi sílẹ̀. Lẹ́yìn náà sọ yín pé Umair súnmọ́ mi. Umair súnmọ́ lọ́jọ́ yìí ní ìbámu pẹ̀lú ìṣe àwọn Lárúbáwá ìgbà ojú dúdú. Òun náà sọ anhamu wasawa bí wọ́n ti ń kíra wọn. Umair sọ yín pé àwa ní ìkíni tí ó dára ju ìkíni tiẹ̀ yìí lọ, eléyìí tí í ṣe ìkíni àwọn ẹni àlùjánnà. Kí wá ni ó bá wá? Umair sọ yín pé mo wá sọ̀rọ̀ lórí ọmọ mi tí ó ń bẹ ní ìkápá yín báyìí tí ẹ ti mú lẹ́wọ̀n. Mo fẹ́ tọrọ kí ẹ ṣe jẹ́jẹ́, kí ẹ ṣe pẹ̀lẹ́kùtù pẹ̀lú rẹ̀. Wọ́n sọ wípé wọ́n wo bí ó ti mú idà dání pé ó dáa náà, kí ni idà yìí jẹ́? Ó dà sọ wípé kọ́nà bá pa idà yìí run, kí ni ojúṣe tí idà máa ń ṣe tẹ́lẹ̀? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ó dáa, sọ fún mi lódodo, kí ni nǹkan tí ó mú ọ débí? Umair sọ wípé lódodo mi ò ní àníyàn mìíràn tí mo fi wá bí ju wípé mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ènìyàn mi tí ẹ fi sínú ìgbèkùn. Lẹ́yìn èyí wọ́n dá lóyún pé rárá, ìrọ̀ àti Sọfwan bin Umayyah jọ jókòó lọ́dọ̀ Hatim lọ́jọ́ yìí tí ẹ sì ń sọ̀rọ̀ nípa àwọn Kùrẹ́ṣì tí wọ́n ṣe ikú pa, tí wọ́n sì dà sínú kòtò lójú ogun Badr. Lórí èyí ìwọ ń sọ fún Sọfwan wípé ìbáṣe pé o jẹ gbèsè ni, tí o sì ní ìfòyà nípa bùkátà tayatọmọ, o bá lọ láti ṣe ikú pa Muhammad. Báyìí Sọfwan gbà láti san gbèsè rẹ̀, ó sì gbà láti gbọ́ bùkátà àwọn ọmọ àti aya rẹ̀ lórí gbèdéke wípé ó ṣe ikú pa mí. Umair dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Báyìí Ọlọ́run bá ti fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní gbogbo ìròyìn ní ṣáájú. Kété tí ó gbọ́ èyí, gẹ́gẹ́ bó ti wà nínú ẹgbà wá, ẹni ó dìde tí ó sọ̀rọ̀ tààràtà yìí pé mo jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni ẹ jẹ́. Èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ìró tí ó ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba fún yín, ìmísí tí ó ń wá, ìṣípayá tí ó ń wá ni a ti ń kọ́ ní ṣáájú.
ṣùgbọ́n nípa ti àlámọ̀rí yìí kò sí ẹnì kẹta láàrin èmi àti Sofwan níbi ọ̀dọ̀ Hatim tá a jókòó sí lọ́jọ́ náà lọ́hùn, ẹnikẹ́ni ò sì mọ̀ nípa ìjíròrò wa. Nítorí náà mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, Ọlọ́run bá nìkan ni ó gbọ́dọ̀ jẹ́ pé ó ti fún yín ní ìró yìí, kò sẹ́lòmíràn tó tún lè ṣe é. Lára bẹ́ẹ̀, gbogbo ẹ̀yìn tí Ọlọ́run bá ní í ṣe tí ó tọ́ wa sí ojú ọ̀nà Islam, tí ó sì tọ́ wa sí ojú ọ̀nà tí ó tọ́, tí ó fún mi ní àǹfààní láti tọ ojú pọ̀nà yìí. Lẹ́yìn èyí Umar ka kálímà ṣahada. Lẹ́yìn náà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún àwọn ẹ̀mẹ̀wà wọn wípé ẹ kọ́ ènìyàn yín ní ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ sì kọ́ ní kíkà Al-Qur'ani, kí ẹ sì dá irú rẹ̀ sílẹ̀, kí ẹ sì dá ẹni rẹ̀ tó wà nígbèkùn sílẹ̀. Àwọn sàábé tẹ̀lé àṣẹ yìí tààràtà ní kíákíá. Hazrat Umar wá sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, mo ti lò gbogbo àsìkò mi láti pa ìmọ́lẹ̀ Ọlọ́run ọba mọ́lẹ̀. Àwọn tí wọ́n sì ti gba ẹ̀sìn Ọlọ́run ọba, mo ń fi ara ní wọ́n ní kíkankíkan. Torí náà nǹkan tí mo fẹ́ ni kí ẹ fún mi níyọ̀ǹda báyìí, kémi náà lọ sí Mẹ́kà, kí n lọ pe àwọn ará Mẹ́kà sí ojú ọ̀nà Ọlọ́run ọba, kí n pè wọ́n láti wá gba Islam. Ó ṣeé ṣe bóyá Ọlọ́run bá lè tọ́ wọn sọ́nà. Àfàìjẹ́ bẹ́ẹ̀, èmi náà máa lọ kojú ìnira lọ́wọ́ wọn látàrí pé wọ́n jẹ́ àbọ̀rìṣà, gẹ́gẹ́ bí èmi náà ti máa ń fi ara ní àwọn sàbí tí wọ́n ti gba Islam níṣáájú. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún ní ìyọ̀ǹda láti lọ sí Mẹ́kà, kì í ṣe láti lọ kó ìnira ṣùgbọ́n láti lọ polongo ẹ̀sìn. Báyìí ni ó darí sí Mẹ́kà tí ó sì mú tí ọmọ rẹ̀ Wahab bin Umair náà ti di mùsùlùmí. Nígbà tí Umar ṣe ìrìn àjò kúrò ní Mẹ́kà lọ́jọ́ yìí, ó ní sọ fún àti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ènìyàn yìí pé mo ní ìrò ìdùnnú kan dání fún yín tí ó ń bọ̀ á wáyé láìpẹ́ yìí. Eléyìí tí ó jẹ́ pé tẹ́ bá ti gbọ́ ẹ ó gbàgbé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ní ojú ogun Badr, tí oníkálukú sì ti ń béèrè ní Sofwan ti ń béèrè nípa gbogbo àwọn tó bá darí nípa Umar. Lẹ́yìn ẹ̀rẹ́yìn ó ní àwọn ikọ̀ oníṣòwò kan dé Mẹ́kà tí wọ́n sọ fún yín pé Umar ti gba Islam. Sofwan búra yìí pé eléyìí mi ò ní láéláé bá sọ̀rọ̀ mọ́, mi ò sì ní ṣàǹfààní kankan fún mọ́. Lẹ́yìn èyí, nígbà tí Umar tí ó dé Mẹ́kà, ó kú ti di mùsùlùmí gbà náà, kò kọ́kọ́ lọ sí ilé Sofwan, tààràtà ni ó lọ sí ilé ara rẹ̀ tí ó sì lọ kéde níwájú àwọn ẹbí rẹ̀ wípé òun ti wọnú Islam. Ó tún wá pè wọ́n sí ojú ọ̀nà Islam náà pẹ̀lú. Nígbà tí ìròyìn tí ó dọ́dọ̀ Sofwan, ó sọ wípé mo ti mọ ìdí tí ò ṣe kọ́kọ́ wá sílé mi tó ṣiṣẹ́ wípé ilé rẹ̀ ni ó lọ. Ó ti pàdánù ẹ̀sìn, ó ti ṣìnà, mi ò sì ní bá sọ̀rọ̀ mọ́ láéláé. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹbí rẹ̀ ò ní jàǹfààní kankan látọ̀dọ̀ mi mọ́ láéláé. Àwọn abọ̀rìṣà náà ń rí ìbọ̀rìṣà wọn sí ẹ̀sìn, tí wọ́n ń rí ìgbàgbọ́nú Ọlọ́run bá kan ṣoṣo ní ìṣìnà. Ṣé burúkú ṣe rí lásìkò yìí náà nìyí. Lẹ́yìn èyí, Umar lọ sí ọ̀dọ̀ Sofwan bin Umayyah, ó sì kéde fún wípé ó kéde níwájú rẹ̀ wípé ìkànnà àwọn sàràkí wa ni ó jẹ́, ó sì mọ̀ dáadáa yìí pé òkúta là ń bọ tí a sì máa ń rúbọ níwájú wọn. Ṣé ẹ̀sìn lélẹ́yìí? Mo ti jẹ́rìí báyìí pé kò sí ẹni tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah, àti pé Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run bá ní í ṣe. Ṣùgbọ́n Sofwan ò tiẹ̀ fèsì kankan fún Umar lọ́jọ́ yìí, bẹ́ẹ̀ sì ni kò bìkítà, kò wo ọ̀nà ọ̀dọ̀ rẹ̀. Hazrat Mirza Bashir Ahmad Sahib radiyallahu anhu sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí nínú Siratu Khatamun Nabiyyin báyìí wípé àwọn kèfèrí Mẹ́kà tí wọ́n ń ké káàkiri pé àwọn fẹ́ jà tẹ́lẹ̀, ó ti di pé wọ́n ti fìdí rẹmi, tí wọ́n ti kùnà ní ojú pápá ogun. Lára bẹ́ẹ̀, òun ni ó ṣe wà nínú ìtàn yìí pé ọjọ́ díẹ̀ lẹ́yìn ogun Badr, wọ́n ní ìtọ́ka sí irú ète tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa lẹ́yìn náà yìí pé Umar bin Wahab àti Sofwan bin Umayyah bin Khalaf tí wọ́n jẹ́ kan náà àwọn sàràkí àwọn Quraishi, wọ́n jókòó sí ibi àgbàlá Kaaba tí wọ́n sì ń banújẹ́ nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní Badr. Àwọn nǹkan tí wọ́n sọ̀rọ̀ yìí tí mo ti mẹ́nubà tẹ́lẹ̀, òun náà wà níbí báyìí, kò nílò kí n tó ṣe mẹ́nubà wọn ní ṣókí. Wọ́n gbìyànjú bí wọ́n ṣe ń sọ pé ìṣẹ̀mí ò ládùn mọ́, tí Umar náà tún sọ pé mo ṣetán láti fi ẹ̀mí mi sí inú ewu, ìbáṣe pé mi ò ní gbèsè ni tí mi ò sì ní wòye
bùkátà àwọn ọmọ mi torí pé mo ní àwáwí kan láti dọ́dọ̀ wọn wípé mo fẹ́ gba ọmọ mi là. Bí mo bá lọ síbẹ̀ màá ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam na'udhu billah. Ní ṣókí lẹ́yìn èyí ó ní Sọ̀fúàn gbà láti san gbèsè àti láti gbọ́ bùkátà àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí a ti mẹ́nubà ní ìṣáájú. Lẹ́yìn èyí ó tún wà nínú àkọsílẹ̀ báyìí pé Umar ó gbóná jẹjẹ lọ́jọ́ yìí bọ́ sí inú ilé, ó mú idà jáde, ó kì í bọnú májèlé, ó sì lọ sí Mẹ̀dínà. Hazrat Umar tí wọ́n ti tètè máa ń fura nípa àwọn nǹkan báyìí, wọ́n dìde lẹ́sẹ̀kẹsẹ̀ lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam láti sọ fún wọn yìí pé Umar ló dé báyìí, ọkàn mi ò sì balẹ̀ lórí ní tó bá dé. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ pé lọ́ọ́ mú wá báyìí. Nígbà náà kí ó tó di pé wọ́n lọ wọ́ ọ, ṣùgbọ́n kí ó tó di pé wọ́n kúrò wọ́n sọ fún àwọn tí wọ́n jọ jókòó yìí pé mò ń lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam báyìí, mò ń mú un lọ, torí náà mi ò lè fọkànbalẹ̀ lórí bá arákùnrin ṣe jẹ́ lásìkò yìí. Fún ìdí èyí ẹ wá jókòó sí tòsí wọn kí ẹ sì máa ṣọ́. Nígbà tí wọ́n déwájú òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam bá sọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù torí tòsí ọ̀dọ̀ wọn báyìí ló jókòó sí. Wọ́n béèrè yìí pé kí ni nǹkan tí ó ṣọ́. Ó dà yìí pé mo wá láti dá ọmọ mi tí ó wà ní ọwọ́ yín sílẹ̀ ni. Báyìí ni wọ́n wá béèrè yìí pé kí wá ní ti idà tí ó mú léjìká báyìí. Wọ́n dà yìí pé ṣé ní ti ìdàlẹ́ ń sọ, kí ni iṣẹ́ tí idà ṣe lójú ogun Badr. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tòye. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ pé rárá báyìí kọ́, sọ fún mi tààràtà, sọ̀rọ̀ sàn, kí ni nǹkan tí o bá wá. Ó sọ pé nǹkan tí mo ti sọ fún yín náà ni mo ní ọmọ lọ́dọ̀ yín tí mo fẹ́ kẹ́ bá mi dá sílẹ̀. Wọ́n dà yín pé kò rí bẹ́ẹ̀. Ṣé o fẹ́ sọ pé ìwọ àti Sọ̀fúàn ẹ ò dètè kan bí? Gẹ́gẹ́ kété tí ó gbọ́rọ̀ yìí ó ní ìfàsẹ́yìn, ṣùgbọ́n ó tún wọ́nà láti sọ pé òun ò dètè kankan. Báyìí wọ́n dà yín pé ṣé ẹ pète láti ṣe ikú pa mí? Ẹ lọ rántí ọ yí pé Ọlọ́run bá ò ní fún yín láǹfààní láti dọ́dọ̀ mi bí tí wò ó mọ́. Umar bẹ̀rẹ̀ sí ní ronú jinlẹ̀. Lẹ́yìn náà ó dà yín pé òdodo ni ẹ sọ, àti pété, ṣùgbọ́n ó ti fi hàn báyìí pé Ọlọ́run bá ní ó ń bẹ pẹ̀lú yín tí ó fún yín ní ìró nípa nǹkan tí ó ń bẹ nínú ète wa. Torí ńgbà tèmi àti Sọ̀fúàn sọ̀rọ̀ yìí ẹnì kẹta ò sí níbẹ̀. Torí náà bóyá Ọlọ́run bá kú ti ṣètò yìí ni fún kó lè jẹ́ àǹfààní fún mi láti gbàgbọ́. Torí náà mo ti gbàgbọ́ tọkàntọkàn báyìí. Inú òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam dùn sí bí Umar ṣe wọnú Islam. Wọ́n sọ fún àwọn sàbẹ́ pé èèyàn yín leléyìí, torí náà ẹ lọ kọ́ ní ẹ̀kọ́ Islam kí ẹ sì dá ènìyàn rẹ̀ tó wà nígbèkùn sílẹ̀. Lára bẹ́ẹ̀ Umar bin Wahab ó gba Islam, ó di mùsùlùmí tí ó sì ní ìfarajìn tí ó lékè, tó di pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ó wọ̀ lẹ́mìí débi pé ó bẹ̀rẹ̀ sí ní tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kíkan kí wọ́n fún òun níyọ̀ǹda láti lọ sí Mẹ́kà kí òun lè lọ ṣe ìpolongo fún àwọn ènìyàn níbẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún níyọ̀ǹda yìí. Kété tí Umar dé Mẹ́kà ó bẹ̀rẹ̀ sí ní bá àwọn ènìyàn sọ̀rọ̀ nídàkọ́ńkọ́ tí ó sì ń sọ wọ́n di mùsùlùmí. Tọ̀sán tòru ni Sọ̀fúàn àti ń retí ìròyìn pé wọ́n ti ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, tó yìí ti ń sọ fún àwọn Kùrẹ́ṣì pé mo ní ìró kan tí mò ń fi pamọ́ fún yín. Ṣùgbọ́n nígbà tó rí eléyìí ó pàdánù eléyìí ó bà lọ́kàn jẹ́. Lẹ́yìn ogun Badr àwọn kan tún di mùsùlùmí, ṣùgbọ́n nípò wípé wọ́n jẹ́ alágàbàgebè. Nínú wọn ni Abdullah bin Ubay bin Sulul. Gẹ́gẹ́ bó ti wà nínú àkọsílẹ̀ Allama Ibn Kathir orí 9 ẹsẹ̀ 10 wáyé pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ogun Badr tí ó wáyé, tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí Ọlọ́run bá sì mú ògo ọ̀rọ̀ rẹ̀ lékè, tí ó wá fi tó sọ Islam àti àwọn mùsùlùmí di ẹni ògo. Báyìí Abdullah bin Ubay bin Sulul tí ó jẹ́ adarí àwọn Khazraj, tí ó sì jẹ́ pé wọ́n ti yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ adarí fáwọn Aus àti Khazraj ní àsìkò ojú dúdú, yìí pé òun ni yóò di adarí àwọn ìyẹn Abdullah bin Ubay bin Sulul. Báyìí ni ó ti wà ní ẹgbàá gan yìí pé wọ́n ti ń ṣe ètò adé tí wọn yóò dé fún gẹ́gẹ́ bí ọba. Nígbà ọ̀hún ó ní ìró Islam dé ibẹ̀ tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní gba Islam tí wọ́n sì fi gbàgbé tirẹ̀.
lára èyí ó ní ó ṣe kórìíra Islam àti àwọn mùsùlùmí àti àwọn èèyàn tí wọ́n wà nínú Islam lọ́kàn rẹ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ Badru tí ó dé ó rí i pé àwọn ènìyàn tẹ̀síwájú láti máa borí torí pé wọ́n ti wò pé èèyàn péréte ni wọ́n tẹ́lẹ̀. Nígbà tí wọ́n á borí Badr ó bẹ̀rẹ̀ sí ní di ìyọnu fún un. Báyìí lójú ògiri ó gba Islam tí ó sì bẹ̀rẹ̀ sí ní tẹ ojúpọ̀nà ọ̀hún àwọn èèyàn kan tọ̀lé ojúpọ̀nà rẹ̀ tí wọ́n wọ inú Islam. Àwọn ènìyàn oníwèé ń bẹ nínú wọn náà pẹ̀lú. Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ nípa èyí báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Aus àti Khazraj sì wà nínú ìbọ̀rìṣà ṣùgbọ́n ní ìgbà ìborí ogun Badr yìí nǹkan dà fún wọn tó jẹ́ pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ń rí ògo àti kàkàkí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam látàrí ìborí yìí wọ́n jẹ́rìí òdodo Islam tí ó sì di pé ìbọ̀rìṣà bẹ̀rẹ̀ sí ní jájú lẹ́yìn ní Medina. Ṣùgbọ́n bẹ́nu wọn náà tó ṣe pé ìborí Islam yìí owú àti ìkórìíra ni ó fi sórí ẹ̀mí tiwọn. Báyìí wọ́n á wò wípé nǹkan tí àwọn tó lè ṣàǹfààní fáwọn ni pé kí àwọn gba Islam ní gbangba ṣùgbọ́n ní kọ̀kọ̀ kí àwọn máa ṣe gbogbo ìgbìyànjú láti wo àgàbàgebè láti dá rúgùdù sínú rẹ̀. Ẹni tí ó jẹ́ gbajúgbajà jùlọ nínú àwọn ẹni yìí ó ní Abdullahi bin Ubay bin Salul tí ó jẹ́ adarí àwọn Khazraj ńgbà náà tí ó sì jẹ́ pé látàrí wíwá sí Medina òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ẹni ó pàdánù ìjẹ́ adarí rẹ̀. Lẹ́yìn ogun Badr ó wọ inú Islam ní gbangba ṣùgbọ́n ọkàn rẹ̀ kún fún ìdòdì àti ìkórìíra fún Islam. Ó sì di adarí àwọn alágàbàgebè. Ó bẹ̀rẹ̀ sí ní pète ní kọ̀ọ̀kọ̀ ní àtakò Islam àti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Báyìí ló fi jẹ́ pé àwọn nǹkan tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn ó ṣe àfihàn bí ẹni yìí ṣe gbogbo ìgbìyànjú láti dá ewu sílẹ̀ nínú Islam. Eléyìí náà ó jẹ́ nǹkan tí ó gùn lẹ́kùnrẹ́rẹ́ lọ́dọ̀ tiẹ̀ torí náà wọn ọ̀tọ̀ ni ogun Banu Sulaim àbí Qarqaratul Qudr. Ọjọ́ díẹ̀ lẹ́yìn ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam darí láti Badr ni wọ́n gba ìròyìn pé àwọn Banu Sulaim àti àwọn Banu Ghatafan ti kóra jọ sí Qarqaratul Qudr. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pète àti ṣe àkọlù fún Medina. Qarqaratul Qudr yìí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìrú kan tí ó wà ní ojú pápá kan orúkọ rẹ̀ ní èyí. Ilẹ̀ yìí wà ní ojú ọ̀nà Najd tí èèyàn bá ń gba ọ̀nà Syria láti ojúpọ̀nà Syria láti Mecca lọ sí Medina tí ó sì wà ní ibùsọ̀ mẹ́rìndínlọ́gọ́rùn-ún sí Medina. Ní ṣókí nígbà tí wọ́n gbé eléyìí wọ́n dìde láti fi òpin sí ète àwọn Banu Sulaim yìí. Báyìí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam mú àwọn ọmọ ogun 300 lọ sí ojú pápá Qarqaratul Qudr yìí. Oríṣiríṣi ìwòye ni ó ń bẹ nípa bí wọ́n ṣe lọ gẹ́gẹ́ bó ti wà nínú Ibn Ishaq. Wọ́n sọ pé ọjọ́ keje lẹ́yìn tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam darí ni tí í ṣe ìparí Ramadan àbí ìbẹ̀rẹ̀ Shawwal ọdún kejì Hijra. Àwọn kan sọ pé ọjọ́ kẹfà Jumadil Ula ni gẹ́gẹ́ bí ti Waqidi òun sọ pé Muharram ọdún kẹta Hijra ni. Bó ti jẹ́ pé ti Waqidi a máa ń sábà rí gẹ́gẹ́ bí èyí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fúnra wọn ni wọ́n darí àwọn ikọ̀ yìí tí ó sì jẹ́ pé Hazrat Ali ni wọ́n gbé àsíá wọn dání, àsíá àwọn mùsùlùmí dání tí ó jẹ́ funfun lọ́jọ́ yìí. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam yan Hazrat Abdullah bin Maktum láti jẹ́ adelé ní Medina. Báyìí ló tún wà nínú ọ̀rọ̀ yìí pé Hazrat Siwa bin Urfata Gifari ó ní òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam yàn láti jẹ́ adelé. Ọ̀nà kan láti ṣe ẹ̀la nípa àwọn méjèèjì yìí ó ní pé nípa ètò ìṣèlú Hazrat Siwa ó ní wọ́n yàn láti jẹ́ adelé tí wọ́n sì yan Hazrat Abdullah ibn Maktum láti máa darí àwọn èèyàn nírun. Ní ṣókí nígbà tí àwọn ọ̀tá láti Banu Sulaim àti Banu Ghatafan yìí tí wọ́n mọ̀ nípa wípé àwọn ọ̀ọ́dúnrún àwọn ọmọ ogun mùsùlùmí ni wọ́n bọ̀ dojúkọ àwọn ikọ̀ méjèèjì yìí.
eléyìí da ẹ̀rù jẹ̀jẹ̀ bò wọ́n lẹ́mìí. Báyìí ni wọ́n sá kúrò lójú pápá, wọ́n lọ forí pamọ́ sí àwọn òkè. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n kó àwọn ọmọ ogun wọn dé ìpẹ̀tẹ́lẹ̀ Kódòrì yìí, wọ́n rí ẹsẹ̀ àwọn ràkúnmí àti ibi ìmọ̀mí, ṣùgbọ́n wọn ò bá ìkankan nú àwọn ọ̀tá níbẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jẹ́ kí àwọn ikọ̀ kan kí wọ́n lọ sí òkè àwọn ìpẹ̀tẹ́lẹ̀ ọ̀hún, àwọn fúnra wọn sì kó àwọn mìíràn lọ sí àárín gbùngbùn ìpẹ̀tẹ́lẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pàdé ẹnìkan tí ó jẹ́ adaranjẹ̀ tí wọ́n mọ̀ sí Yasar. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam béèrè nípa àwọn Banu Sulaim àti Gatafan lọ́wọ́ rẹ̀. Ó dáhùn wípé mi ò mọ̀ nǹkan kan nípa wọn, èmi kàn wá láti fún ràkúnmí lómi ni. Àwọn kan ti ní ọjọ́ karùn-ún, àwọn kan sì ní ọjọ́ kẹrin tí wọ́n máa wá fún wọn, tí ó jẹ́ pé àwọn ará agbègbè yìí àwọn ń bẹ ní òkè ibi tí wọ́n ti ń rí omi ìṣẹ̀lẹ̀ rú yìí, tó lè jẹ́ pé àwọn ràlẹ̀ràlẹ̀ yìí ni ó kù fún àwa. Ní ṣókí, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n ti rí àwọn nǹkan tí àwọn ẹni yìí tí wọ́n kó wá fún ogun, wọ́n bá wọn nílẹ̀ tí wọ́n sì kó wọn sọ ìkápá lọ́jọ́ yìí. Wọ́n lo òru mẹ́ta níbẹ̀. Nínú àwọn ìgbà mìíràn sọ pé ọjọ́ 10 ni wọ́n lò níbẹ̀. Ṣùgbọ́n àsìkò yòówù tí ò bá jẹ́ pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lò níbẹ̀, ẹnikẹ́ni ò ní gboyà láti lọ dojúkọ wọn. Báyìí ni òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe darí nípò olúborí láì jagun. Nínú ẹgbàá kan, ó tún wà nínú ẹgbàá kan yìí pé àwọn ràkúnmí tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kó ní èrè ogun lọ́jọ́ yìí wọ́n jẹ́ 500. Nígbà tó jẹ́ pé àwọn nìyí wá fún ogun tí wọ́n sì kó àwọn nǹkan wọn sílẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà ogun nígbà náà lọ́hùn, ohun ẹ̀tọ́ ni wọ́n gẹ́gẹ́ bí ohun èrè ogun. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam yọ ìlàrún kúrò níbẹ̀ tí wọ́n sì pín àwọn irinwó yòókù sí ọ̀dọ̀ àwọn tí wọ́n kópa nínú ogun. Oníkálukú àwọn ènìyàn, àwọn ọmọ ogun ni wọ́n rí ràkúnmí méjì méjì. Adaranjẹ̀ tí wọ́n sì mú níbẹ̀ wọ́n dá sílẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lo ọjọ́ 15 níta Medina fún ìgbésẹ̀ yìí. Àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí Hazrat Mirza Bashir Ahmad Sahib ṣe yànnàná rẹ̀ nínú Sirat Khataman Nabiyyin. Ó ní pé lẹ́yìn ìrìn àjò àwọn Quraishi nígbà tí wọ́n fìdí rẹmi tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ti àwọn ará yòókù gbọ̀ngbọ̀n láti dòdì àwọn tí wọ́n lékè náà, àwọn tí wọ́n tì ní àsìkò yìí. Àwọn ni ìran méjì àwọn Najd tí wọ́n jẹ́ Banu Sulaim àti Banu Gatafan. Wọ́n ti tì wọ́n ní àtakò sí àwọn mùsùlùmí. Báyìí Wọlé Mọ́r fúnra rẹ̀ náà kọ́ nípa rẹ̀ pé àwọn Quraishi Mẹ́kà wọ́n ti dojú kọ ilẹ̀ Najd yìí tí wọ́n wò wípé àwọn lè ní ìbáṣepọ̀ tí ó dúró jùlọ pẹ̀lú àwọn ènìyàn, àti pé àwọn Banu Sulaim àti àwọn Gatafan fúnra wọn wọ́n ti jẹ́ olódì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nítorí ẹ̀ wọ́n jẹ́ kí eléyìí di nǹkan tó bẹ̀rẹ̀ sí ní fojú hàn nínú wọn. Báyìí ìrúnú ogun àwọn ẹni yìí, àwọn Quraishi àti ète Abu Sufyan ni ó tì wọ́n tí ó fi di pé wọ́n pinnu láti ṣe àkọlù fún Medina. Ọlọ́fin tó làwòrán ayé ni ènìyàn jẹ́, síbẹ̀ náà ń fúnra rẹ̀ gbà wípé àwọn ènìyàn ni wọ́n ṣe ìpinnu láti ṣe àkọlù fún Medina. Torí ẹ̀ nǹkan yòówù tí tó bá ṣẹlẹ̀ sí wọn, bí wọ́n ṣe kó ohun ìní wọn ní èrè ogun, nǹkan tí ó lẹ́tọ̀ọ́ ni. Ní ṣókí, Hazrat Mirza Bashir Ahmad Sahib tẹ̀síwájú láti máa sọ báyìí pé nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n darí láti Badr, ọjọ́ péréte ni ó ṣẹ̀ kọjá tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dé Medina tí wọ́n fi gba ìró wípé àwọn ìdílé Sulaim àti Gatafan wọ́n ti kó àwọn ọmọ ogun ńlá jọ láti ṣe àkọlù fún Medina tí wọ́n sì ti ń kóra jọ sí Qarqaratul Qudur. Eléyìí ń ṣe àfihàn pé nígbà tí àwọn Quraishi tí wọ́n ń jáde láti ṣe àkọlù fún àwọn mùsùlùmí, ìgbà òun yóò jẹ́ pé ó ní àwọn Quraishi ọ̀hún ti fi ìró ránṣẹ́ sí àwọn Banu Sulaim àti Banu Gatafan wípé ẹ̀yin náà ẹ ṣe àkọlù fún Medina. Ó sì tún ṣeé ṣe kó jẹ́ pé ìgbà tí Abu Sufyan jáde tí ó bọ́ ni ó ti rán ẹnìkan láti lọ tì wọ́n sí ojú ogun yìí. Bó ti wù ú rí,
òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ṣẹ̀ṣẹ̀ dé Medina ní nígbà tí wọ́n gbọ́ ìró ẹlẹ́rùjẹ̀jẹ̀ yìí pé àwọn Banu Sulaim àti Ghatafan wọ́n ti ṣetán láti ṣe àkọlù fún àwọn mùsùlùmí. Bí wọ́n ti gbọ́ ìró yìí, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam kó àwọn ọmọ ogun láti dojúkọ àwọn sàbí láti dojúkọ ilẹ̀ Najd ní àsìkò náà. Báyìí wọ́n ṣe ìrìn àjò ọlọ́jọ́ gbọọrọ tí wọ́n fi dé ilẹ̀ Karakara, ìyẹn pápá Kódòrì yìí. Ibẹ̀ ni wọ́n ti gbọ́ ìròyìn pé àwọn Banu Sulaim àti Ghatafan wọ́n ti lọ forí wọn pamọ́ síbi àwọn òkè. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àwọn mùsùlùmí kan ránṣẹ́ láti wá wọn lọ, tí àwọn fúnra wọn sì bọ́ sí àárín gbùngbùn ìpẹ̀tẹ́lẹ̀ ọ̀hún. Wọn ò bá kankan, ṣùgbọ́n wọ́n rí àwọn ràkúnmí tí wọ́n pọ̀ tí wọ́n dà síbẹ̀ tí ó jẹ́ ti àwọn ọ̀tá yìí. Ní ìbámu pẹ̀lú ìlànà ogun tí ó ń bẹ nígbà àwọn sàbẹ́ kó wọn, tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì darí sí Medina lẹ́yìn èyí. Wọ́n mú Yasar kan náà dání tí ó jẹ́ adaranjẹ tó ń bẹ pẹ̀lú àwọn ràkúnmí yìí. Agbo òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lápá lára ẹni yìí débi pé kò pẹ́ púpọ̀ tí ó fi di mùsùlùmí. Bó tilẹ̀ jẹ́ pé bó ti wà nínú ìṣe nígbà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti dá sílẹ̀, ṣùgbọ́n kò fìgbà kankan fi wọ́n sílẹ̀ títí tí ó ṣe papòdà. Nípa Idil Fitr àkọ́kọ́ tí àwọn mùsùlùmí tó wáyé ní Shawwal ọdún kejì hijira, àkọsílẹ̀ wà pé ní ọdún kejì hijira yìí, bí oṣù Ramadan ti parí, ni wọ́n ti òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọ́kọ́ kí Idil Fitr. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ pé àwọn ọjọ́ méjì ń bẹ tí àwọn èèyàn fi máa ṣe àjọyọ̀ ní àsìkò ojú dúdú. Kí ni òdodo rẹ̀? Àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀ wọ́n sọ pé bí àwọn ṣe sọ di àṣà nígbà òun náà làwọn sì ń ṣe ní àsìkò yìí. Wọ́n sọ pé Ọlọ́run bá ti wá ṣe ètò ohun àjọ̀dún méjì tí ó dára jù wọ́n lọ fún yín báyìí. Àwọn sàbí bẹ̀rẹ̀ sí ní bèrè pé àwọn wo ni ìrè òjíṣẹ́ Ọlọ́run ọba. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ pé Idil Fitr àti Idil Adha ni. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbàwẹ̀ nínú àwọn ọjọ́ yìí, bí òkèrè ẹ jẹ́ kẹ́ ẹ mú kí ẹ ṣiṣẹ́ àjọyọ̀. Àwọn ọjọ́ méjèèjì yìí wọ́n máa lọ sí pápá Eid. Pápá Eid wọ́n wà ní ìlà oòrùn Medina ńgbà náà. Wọ́n gba ọ̀nà kan lọ sí pápá Eid, wọ́n yóò sì darí láti ọ̀nà mìíràn, eléyìí tí wọ́n kó àwọn ènìyàn púpọ̀, yóò sì jẹ́ ohun kàkàkí fún àwọn mùsùlùmí. Ìgbà mìíràn wọ́n tún kí nínú Masjid Nabawi nígbà tí òjò rọ̀ ní kíkan. Nípa Eid yìí, Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ báyìí pé àkọsílẹ̀ tí ń bẹ nípa Idil Fitr òun ni wípé lẹ́yìn ìgbà tí Ramadan di ọ̀ranyàn, ó di wípé Ramadan ó tán ní àsìkò yìí, ó ní òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam gba àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run bá nípa Sadaqatul Fitr pé gbogbo mùsùlùmí tí ó bá ní ìkápá ó ní láti rí pé òun wọn sáà kan dàbínù, àjàrà, ọkà àbí alikama lórúkọ rẹ̀ àbí àwọn ẹbí rẹ̀ ní ohun ìjùsílẹ̀ fún sàdákà yìí, èyí tí wọn yóò pín lọ́dọ̀ àwọn aláìní àbí àwọn opó àbí àwọn ọmọ òrukàn, kí ó lè bàa jẹ́ pé yóò jẹ́ ohun ìtanràn fún àwọn ènìyàn, yóò sì tún jẹ́ àránṣe fún àwọn aláìní ní ọjọ́ ọdún. Báyìí ló fi wà ní ìbámu pẹ̀lú àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó jẹ́ pé kí wọ́n tó kí ìrun Eid, òní oníkálukú yóò san Sadaqatul Fitr lórí ọmọdé tàgbà nínú mùsùlùmí, tí wọn yóò sì pín fún àwọn ọmọ òrukàn, àwọn aláìní àti àwọn opó. Nígbà tí eléyìí bẹ̀rẹ̀, òní òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fún àwọn èèyàn ní àṣẹ yìí pé bí Ramadan bá ti tán, ọjọ́ kìíní Shawwal gbọ́dọ̀ jẹ́ ọjọ́ ọdún. Ohun ayọ̀ yìí ni pé Ọlọ́run bá ti fún wa ní àǹfààní láti ṣe ìjọsìn, ṣùgbọ́n ẹ wo bí eléyìí ti lógo tó wípé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tún fi ìjọsìn sí inú àjọyọ̀ yìí. Báyìí ló ṣe jẹ́ àṣẹ pé kí gbogbo mùsùlùmí ó kóra jọ sí ojú pápá kan, kí wọ́n kọ́ kírun rákàtí méjì. Lẹ́yìn èyí, lọ́nà tí ó bá tọ́ kí wọ́n ṣe àjọyọ̀, nítorí pé bí a ṣe ń ṣe àjọyọ̀ ẹ̀mí, ara náà ní ẹ̀tọ́ láti ṣe àjọyọ̀. Ní ṣókí, ohun tí Islam ṣe nínú ohun gbogbo tí ó ṣe kó papọ̀ nínú àwọn ohun ìjọsìn, ó ní
ó jẹ́ ọdún gẹ́gẹ́ bí Jímọ̀ ṣe jẹ́ ìdí tí ń wá lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí náà sì ni ó jẹ́ ìdí tí ó lékè jùlọ báyìí náà tó ní Idil Fitr wà fún ààwẹ̀ eléyìí tí ó ń wá lẹ́yìn Ramadan tí Idil Adha sì tún bẹ fún hajj èyí tí ó ń wá ní ọjọ́ keje hajj. Gbogbo àjọ̀dún yìí ni ó tún wá ní ìjọsìn nínú pẹ̀lú wọ́n jẹ́ ìjọsìn fúnra wọn. Ní ṣókí ipò ńlá ni eléyìí jẹ́ nínú ohun kan ńlá ni eléyìí jẹ́ nínú Islam tí ó sì jẹ́ ohun ògo báyìí. Ohun òye ńlá ni ó jẹ́ bí mùsùlùmí ṣe ń ní gbogbo ìgbésẹ̀ rẹ̀ lórí ìrántí Ọlọ́run ọba. Eléyìí ni rírì àwọn ìdí pé kìí ṣe fún àjọyọ̀ lásán ṣùgbọ́n ìrántí Ọlọ́run ọba àti ìjọsìn náà ń bẹnu rẹ̀ pẹ̀lú. Wọ́n wí pé kó má ṣe pé màá kúrò ní ojú ọ̀nà ìtàn ni mi bá ní ìtọ́ka sí bí mùsùlùmí ṣe ń fi gbogbo ohun ìgbésẹ̀ rẹ̀ sí inú ìjẹ́pé Ọlọ́run ọba tó fi jẹ́ pé gbogbo ohun ìṣe rẹ̀ jíjí jíjẹ mímu sísùn fífọṣọ wíwọṣọ pípààrọ̀ aṣọ jíjáde wíwọlé ṣíṣe ìrìn àjò dídarí wálé títà nǹkan ríra nǹkan ìgòkè ìsọ̀kalẹ̀ ìwọ mọ́ṣáláṣí ìjáde ìpàdé ọ̀rẹ́ ìdójúkọ̀tá ìrí òṣùpá tuntun ìlọsọ́dọ̀ aya ẹni. Èyí ni pé gbogbo ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo ìgbésẹ̀ àti ìparí tó fi mọ́ kéèyàn sìn àti kéèyàn yán gan gbogbo ẹ̀ ni ó ní ìbáṣe pẹ̀lú ìrántí Ọlọ́run ọba lọ́dọ̀ mùsùlùmí. Eléyìí ni ẹ̀kọ́ Islam tí gbogbo mùsùlùmí òdodo ní láti fi sórí ẹ̀mí nígbà gbogbo yìí pé Ọlọ́run bá ní láti máa wà lórí ẹ̀mí wa nígbà gbogbo. Ní ipò yìí kò jọni lójú pé àwọn abọ̀rìṣà Lárúbáwá wọ́n bẹ̀rẹ̀ sí ní wòye pé òjíṣẹ́ lásán sálàm tí wọ́n mú ẹ̀kọ́ yìí wá tí wọ́n sọ wípé lójú wọn wípé wọ́n hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé wọ́n ti di alámọ̀dínú ìfẹ́ Ọlọ́run ọba. Kò í ṣe ń tó jọni lójú torí pé lọ́dọ̀ tí wọn ìdààmúdínú Ọlọ́run ni ṣùgbọ́n lọ́dọ̀ tí ẹni òdodo ó mọ̀ yìí pé eléyìí gan ni ìṣẹ̀mí lódodo kéèyàn rántí Ọlọ́run ọba gan ni ìṣẹ̀mí lódodo. Àwọn ohun kan tí ó rújú náà ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ tí ó wáyé lẹ́yìn ogun Badr àti ṣáájú ìṣẹ̀lẹ̀ Uhud. Eléyìí pé bí èèyàn bá wò lójú ògiri èèyàn ó ti mọ̀ yìí pé àlọ́ lásán ni eléyìí sì jẹ́ nǹkan tí ó fojú hàn. Ìkànnì tí ìṣekúpa Asma bint Marwan wípé wọ́n sọ wípé wọ́n ṣekú pa bí wọ́n ṣe wáyé nínú rẹ̀ wọ́n ní wípé Hazrat Umair bin Adi Khitmi ni ó jẹ́ afọ́jú kan tó sì jẹ́ sàbẹ́ wípé Hazrat Umair yìí ti kọ́kọ́ di mùsùlùmí tẹ́lẹ̀. Lẹ́yìn náà òjíṣẹ́ náà sàlám rán Umair bin Adi Khitmi lọ sí ilé Asma bint Marwan tí ó jẹ́ arábìnrin Yahudi tí ó sì jẹ́ aya Marsad bin Zaid Ansari tí ó ti di mùsùlùmí tẹ́lẹ̀. Asma bint tí ó fà tí ó ṣe ní kí wọ́n pa Asma bint Marwan yìí ni wípé a máa bú Islam. Eléyìí ni àwọn nǹkan tí wọ́n sọ nípa rẹ̀ pé a máa sọ̀rọ̀ kòbákùngbé sí Islam a sì máa ti àwọn ènìyàn tako òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam a sì máa kéwì èébú. Nínú ẹgbẹ́ kan wọ́n sọ pé a máa kó aṣọ tó dọ̀tí lọ dà sí inú mọ́ṣáláṣí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam. Wọ́n tún ní ìtọ́ka sí èyí náà láti jẹ́ kí ìtàn òun kí ó lẹ́sẹ̀ ńlẹ̀ díẹ̀. Lára bẹ́ẹ̀ wọ́n sọ pé a máa fi ara ní òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam àti àwọn mùsùlùmí. Bẹ́ẹ̀ Hazrat Umar wọ́n wọ ilé rẹ̀ nínú òkùnkùn òru. Wọ́n sọ pé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ni wọ́n fún ní àṣẹ yìí. Àwọn ọmọ rẹ̀ sùn lọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ yìí tí ó sì ń fún kan ní wàrà lọ́wọ́. Báyìí Umar fọwọ́ wá ibi tí ó wà ó sì mú ọmọ kúrò lọ́dọ̀ rẹ̀. Báyìí ni ó fi idà gún láyà títí tí idà ó ṣe yọ ní ẹ̀yìn rẹ̀. Lẹ́yìn èyí Umar bin Adi lọ sí Medina. Ó kí ìrun ṣubú lẹ́yìn òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam. Nígbà tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam kírun tán wọ́n rí Umar wọ́n á béèrè yìí pé ṣé o ti pa ọmọ Marwan bí? Ó dà yín pé bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ mo wá lẹ́bi lórí pípa rẹ̀ bí? Wọ́n béèrè pé lápá kan wọ́n sọ pé òjíṣẹ́ náà sàṣẹlẹ̀ ní ọ̀ràn. Ní apá kejì tó wọ́n béèrè pé ṣé mo tún lẹ́bi mo ní ìbáwí lórí ìṣekúpa rẹ̀ bí? Báyìí ló ṣe lo òwe Lárúbáwá kan báyìí tí ará yóò mọ̀ wípé la yanqati fiha amzan.
èyí ni pé kódà ewúrẹ́ méjì ò ní jà lórí èyí ni pé èṣe yìí ó jẹ́ nǹkan tí ó ṣe fojú lọ́nà débi pé kódà kò sẹ́ni tí ó wulẹ̀ bìkítà nípa rẹ̀. wọ́n kọ báyìí pé òwe yìí ó jẹ́ òwe tó ṣe pé wọn ò gbọ́ lẹ́nu ẹlòmíràn yàtọ̀ sí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. ìgbà ìwà kan rẹ̀ tí wọ́n rí nìyí ní ṣókí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí òjíṣẹ́ náà sàlám sọ Umair ní Basir, èyí ni ẹni tí ó ń ríran. Hazrat Umar bin Khattab sọ pé ẹ máa wo afọ́jú yìí tí ó lọ lo ìgbìyànjú rẹ̀ lójú òru. òjíṣẹ́ náà sàlám sọ pé ẹ má ṣe pè ní afọ́jú mọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní pè ní Basir. nínú ẹgbàá mìíràn wọ́n sọ pé nǹkan tí ó fà tí ń ṣe ikú pa pé ọ̀nà báyìí ló ṣe wáyé pé nígbà tí òjíṣẹ́ náà sàlám ṣe tán láti pa Asma bint Marwan báyìí wọ́n sọ fún àwọn ènìyàn pé ǹjẹ́ ẹnìkan bẹ tí yóò dóòlà wa lára lọ́wọ́ olóbìnrin yìí. báyìí ni Umar bin Adi sọ pé mo fẹ́ gba ìwọ̀ yìí sọ́rùn. lẹ́yìn náà ni ó lọ sí ọ̀dọ̀ arábìnrin ọ̀hún tí ó ń ta dàbínù. Umair ní ìtọ́ka sí àwọn dàbínù rẹ̀ wípé ṣé o ní àwọn dàbínù míì tí ó dára ju eléyìí lọ ni ó dà pé bẹ́ẹ̀ ni òun ní. báyìí ni ó ṣe lọ sí inú ilé rẹ̀ ó sì lọ láti bó ṣe bẹ̀rẹ̀ láti mú dàbínù ó ní mo wọ̀ tún wò sí. lẹ́yìn náà mo ṣe àkọlù fún orí rẹ̀ tí mo ṣe kó pa. lẹ́yìn náà òjíṣẹ́ náà sàlám sọ fún àwọn sàbí pé bí ẹ bá fẹ́ rí ẹnìkan tí ó ṣe àránṣẹ́ fún Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ ẹ wo Umair bin Adi. nínú ẹgbàá mìíràn ni ó lọ báyìí pé nígbà tí òjíṣẹ́ ńlá sàlám tí wọ́n ṣe ìpinnu láti ṣe ikú pa Asma bint Marwan báyìí Hazrat Umair búra lọ́jọ́ yìí pé tó Ọlọ́run bá fi lè mú òjíṣẹ́ darí sí Medina lẹ́yìn ogun Badr ajẹ́ pé máa ṣe kú pa Asma. èyí ni pé wọ́n ti fi àṣẹ yìí lọ́lẹ̀ kó tó di pé wọ́n lọ sí Badr. ó ti sọ pé nígbà tí wọ́n bá darí ni òun yóò ṣe ikú pa. nígbà tí òjíṣẹ́ náà sọ̀rọ̀ wá darí láti Medina ní ipò olúborí láti ojú ogun Badr. báyìí ni Hazrat Umair dìde láti lọ ṣe àmúṣe ìbúra rẹ̀ ó sì lọ ṣe ikú pa. nínú ẹgbẹ́ wọn sọ pé lẹ́yìn ìgbà tí Hazrat Umair ṣe ikú pa Asma bint Marwan tán tí wọ́n á darí padà sí agbo. nígbà náà sí agbo wọ́n bá àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń sin. nígbà tí Umair tí wọ́n débẹ̀ tí wọ́n rí Umair sọ pé ṣé o ti ṣe ikú pa ní ọ̀dà yẹn pé bẹ́ẹ̀ ni. wọ́n á sọ pé fàkídó ní jẹ̀míà thumma la tunziruni, èyí ni pé gbogbo yín ẹ pète takò mí, ẹ pète lórí mi, ẹ sì má ṣe fún mi ní ìyọ̀ǹda kankan. mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, Ọlọ́run bá tí ẹ̀mí mi bẹ ní ìkápá rẹ̀. bí gbogbo yín bá kóra jọ láti sọ gbogbo nǹkan tí arábìnrin máa ń sọ, màá bẹ̀rẹ̀ sí ní gé ọrùn yín ní ẹyọ kọ̀ọ̀kan títí yóò fi di pé yálà èmi máa jẹ́rìí kú tàbí kí n jù yín sí inú Jahannama. láti àsìkò yìí ó di pé Islam bẹ̀rẹ̀ sí ní tàn ká. àfẹ̀jẹ́bẹ̀ ṣáájú èyí oníkálukú àwọn tí wọ́n ti di mùsùlùmí tẹ́lẹ̀ wọ́n máa fi ìjẹ́ Islam wọn pamọ́. alámọ̀sọ ilé kọ sílẹ̀ yìí pé ọkọ Asma ni ó ṣe ikú pa. nínú Al-Istiab wọ́n ní ìtọ́ka sí pé Hazrat Umair ni pé kódà wọ́n ṣe ikú pa ọbàkan Benin rẹ̀ torí pé a máa bú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. ṣùgbọ́n tó wà nínú Al-Istiab wọn ò dárúkọ ọbàkan Benin Umair yìí. àlọ́kù ní gbogbo eléyìí nínú àwọn ìwé ìtàn a rí àwọn ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n ní ìtọ́ka sí, ṣùgbọ́n kò sí nínú kankan náà àwọn ìwé àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà àbí ìwé àdìsí mìíràn tí ó fẹsẹ̀ rinlẹ̀. ní tó wà níbẹ̀ ò ní pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí àwọn èèyàn kọ̀ọ̀kan ti fi àyè sílẹ̀ nínú àwọn ìwé wọn fún àwọn àlọ́ báyìí tí wọ́n sì máa ṣe lò láti ní ìtọ́ka sí nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìbẹnu àtẹ́lu òjíṣẹ́ Ọlọ́run. èyí sì ni àwọn àfáà kan máa fẹ́ lò ní àsìkò yìí pé wọ́n ti bẹnu àtẹ́lu òjíṣẹ́ náà sàlám torí náà ṣe kú pa. nígbà tó ṣe yí pé kò sí irú òfin yìí nínú Sharia Islam, bẹ́ẹ̀ sì ni ìṣẹ̀lẹ̀ yìí fúnra rẹ̀ kò lódodo kankan nínú. torí ẹ̀ nígbà tí èèyàn bá ti wo ìṣẹ̀lẹ̀ yìí lójú ògiri tó bá wo ìṣẹ̀lẹ̀ yìí dé kúlẹ̀kúlẹ̀ yóò rí i pé àwọn gbogbo ọ̀nà tó gbà wá ó jọ́nà tí ó lẹ. Allama Albani fúnra rẹ̀ ó sọ yí pé mọ̀ọ́dù àwùjọ òní àlọ́ yìí jẹ́ gẹ́gẹ́ bí ó ti sọ nínú silsilatul ahadith ad-da'ifa wal mawdu'a. Allama Nasiruddin Albani ó kọ báyìí wípé ó ní ìkan tí ó jẹ́ wákìdí tí ó jẹ́ òpùrọ́ tí Ibn Mu'in sì sọ wípé ẹni tí ó lẹ nínú ẹgbàá wá ni. yàtọ̀ sí èyí bí èèyàn bá wo ìṣẹ̀lẹ̀ tí ó wà nínú
eléyìí oríṣiríṣi ìbéèrè ni yóò máa dìde. Fún àpẹẹrẹ, báwo ni sàbẹ́ tó jẹ́ afọ́jú ọ̀hún ṣe dé ọ̀dọ̀ obìnrin ọ̀hún, bó ṣe dá dé ọ̀dọ̀ obìnrin ọ̀hún. Ó sọ wípé òun lọ ọ̀nà báyìí báyìí, òun ṣe yàn báyìí báyìí, ṣùgbọ́n tó bá tiẹ̀ jọ́sàn, ṣùgbọ́n bó ti wá dé ilé ọ̀hún lóru tí ó bọ́ sí ẹnu ọ̀nà tí ó tún níbi wọlé. Lẹ́yìn náà, báwo ni ó ṣe rí arábìnrin yìí ní àárín òru? Báwo ni ó ṣe mọ̀ yìí pé àwọn ọmọ ń bẹ tí wọ́n lọ kiri kalẹ̀ tí wọ́n sùn? Báwo ni ó ṣe bẹ̀rẹ̀ sí ní wá ohun gbogbo tó ń wá, tí ó ṣe pé gbogbo bó ṣe ń wá ohun gbogbo náà ẹnikẹ́ni ò jí? Bí ó ti ń wá nǹkan náà, ó ní ó rí i pé wọ́n tún fún ọmọ kan ní wàrà lọ́wọ́. Lẹ́yìn náà, arábìnrin tí ń ṣe ikú pa yìí, ó rí ikú wájú rẹ̀, kò sì ṣe ìgbìyànjú àti dáàbò bo ara rẹ̀ àbí kó ṣe àkọlù fún afọ́jú yìí. Wọ́n sọ pé wọ́n gba ọmọ lọ́wọ́ rẹ̀ ní tipátipá. Afọ́jú ni ẹni yìí, òun fúnra rẹ̀ ò lè rí. Síbẹ̀ náà kò ké. Ọkọ rẹ̀ náà tún sùn síbẹ̀, kò sì mọ nǹkan kan àbí. Tó tún wá lékè jù báyìí, ó ní pé báwo ni afọ́jú sàbẹ́ tó jẹ́ afọ́jú yìí, báwo ni ó ṣe gbọ́ ìró tó ṣe mọ̀ pé Asma bint Marwan ní tẹ́ bá sọ pé ohùn ni ó gbọ́. Nínú ẹgbàá mìíràn, nínú ẹgbàá wa ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ pé ìyẹn nípa ti àlọ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ pé ó ń ta dàbínù, ní wípé ó fẹ́ lọ mú dàbínù náà lé, òun ni ó ṣe rí pé ẹnikẹ́ni ò sí níbẹ̀. Eléyìí pèpè fún ìròyè. Ó sọ pé afọ́jú ni. Báwo ni ó ṣe wá bẹ̀rẹ̀ sí ní wò tó sọ pé òun ò rí ẹnikẹ́ni? Kódà bó ṣe kọ́kọ́ rí i pé dàbínù nìyí, tó ṣe mọ̀ pé dàbínù yìí kìí ṣe dàbínù tuntun. Báwo ló ṣe mọ̀ pé kìí ṣe dàbínù pípọ́n? Lẹ́yìn èyí náà, wọ́n sọ pé nígbà tí ó ṣekú pátá tí ó dé ọ̀dọ̀ òjíṣẹ́ lásán sálàm tí ó fún wọn ní ìró, nígbà tí wọ́n yóò darí, wọ́n rí àwọn ọmọ rẹ̀ tí wọ́n ti ń sin. Eléyìí náà ó pèpè fún ìrònú wípé báwo ni ó ṣe ṣeé ṣe wípé lọ́ọ̀kan tí ó ti ṣe ikú pa, kété náà ni àwọn ọmọ ti sáré kóra jẹ láti sin, tí wọ́n ti parí gbogbo iṣẹ́. Nǹkan mìíràn tí ó tún pèpè fún ìwádìí tí màá mẹ́nu bà fún àwọn ènìyàn wa báyìí, ó ní àwọn oríṣiríṣi ìpakàṣọ tó fi hàn wípé àlọ́ lásán ni eléyìí jẹ́. Ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà sọ wípé Asma bint Marwan ni, ṣùgbọ́n ní inú ti al-Istiyab wọ́n sọ wípé Asma kọ́, ọbàkanbìnrin Umair tí í ṣe bint Adi ni. Nínú ìgbà mìíràn wọ́n sọ wípé Umair bin Adi ni ó dé. Nínú ìgbò mìíràn wọ́n sọ wípé Amr bin Adi ni ó dé. Ní ọ̀dọ̀ ti Ibn Durayd Gishmir, ẹni tí ó ṣe ikú pa, nínú àwọn ẹgbàá mìíràn kò tiẹ̀ sẹ́nikẹ́ni tí ó ṣe ikú pa bí ó ṣe pé ẹnìkan náà àwọn ìran rẹ̀ ni ó ṣe ikú pa nígbà tí ó ń ta dàbínù lọ́wọ́. Nínú ti ọ̀dọ̀ Ibn Sa'd wọ́n sọ pé àárín òru ni wọ́n ṣe ikú pa, ṣùgbọ́n nínú ti Zurqani wọ́n sọ pé ọ̀sán gangan ni, nítorí pé ó jẹ́ àsìkò tí arábìnrin ọ̀hún tí ó sì ń ta dàbínù rẹ̀ lọ́wọ́. Ọ̀ràn obìnrin yìí náà ó tún pé oríṣiríṣi. Ó ní ìpakàsọ. Àwọn kan sọ pé wọ́n yín lọ́rùn ni, àwọn kan sọ pé wọ́n gún ni, àwọn kan sọ pé wọ́n bá níbẹ̀ ni, àwọn kan sọ pé ó lọ kó dàbínù náà lé ni. Bẹ́ẹ̀ náà tó ni ó tún wà nínú Sirati Ibn Hisham wípé nígbà tí wọ́n ṣe ikú pa Abu Ufuk, òun ni ó di alágàbàgebè. Ó wá ní ìtọ́ka bí ẹni pé bóyá ó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, tó wá jẹ́ pé látàrí ìṣekúpa Abu Ufuk ni ó ṣe di alágàbàgebè. Tó bá ti wá jẹ́ pé mùsùlùmí tẹ́lẹ̀ ni, ọ̀nà wo ni ó ti wá ń kọ èébú ló ti ń kọ ewu èébú fún òjíṣẹ́ ńlá nípa òjíṣẹ́ ńlá sàlám tẹ́lẹ̀. Wákìdí ń sọ pé ìrẹ́ Olúwa, mo ń búra níwájú rẹ̀ báyìí pé tí mo bá fi darí pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, máa ṣe ikú pa. Ṣùgbọ́n nínú dára mari suratu Muhammad Rasulullah sallallahu alaihi wasallam wọ́n sọ pé afọ́jú ni, torí náà kò ṣeé ṣe fún un láti ti kópa nínú ogun Badr, tí eléyìí sì ní ìtọ́ka sí ìpakàṣọ yìí pé tonti bí ó ti jẹ́ afọ́jú yìí pé ṣó wá lọ kópa nínú ogun ni. Oríṣiríṣi àwọn ìpakàṣọ yìí ni ó ti fi hàn yìí pé àlọ́ lásán ni. Bí eléyìí bá ṣe àlọ́, èyí ṣe tí àrínú àwọn ìwé bíi Tarikh Tabari, Tarikh Ibn Kathir, tó kàn jẹ́ pé àwọn ìwé péréte kan bíi Tabaqatul Kubra Ibn Sa'd àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kàn mẹ́nu bà.
àwọn mìíràn kàn yẹnu nípa rẹ̀ ní àwọn kan tiẹ̀ mẹ́nubà rárá ṣùgbọ́n lọ́dọ̀ tí Waqidi tiẹ̀ òun sọ lẹ́kùnrẹ́rẹ́. a rí ìṣẹ̀lẹ̀ yìí nínú àwọn ìwé hadith náà pẹ̀lú tó ti fi jẹ́ pé àwọn oní ìwé hadith wọ́n ṣe gbogbo ìgbìyànjú láti kó ohun gbogbo ọ̀rọ̀ tí ó bá ní ìtọ́ka sí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam iṣẹ́ tí wọ́n wá mẹ́nuba eléyìí. bákan náà ní ti ẹgbàá yìí nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam mọ̀ pé àwọn làwọn rán sàbí láti lọ ṣekú pa èyí ṣe tí wọ́n tó wá ń béèrè yìí pé ṣé àwọn ní ìbanilẹ́jọ́ lé lórí bí tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ni àwọn Yahudi ò ti sọ yìí pé wọ́n ti ṣe ikú pa Asma bint Marwan torí náà wọ́n ti jàǹbá májẹ̀mú fún ìdí èyí wọ́n fẹ́ yánpọnyánrin ní Medina. nínú àwọn onítàn bíi Aradul Unuf àti Tarikh Tabari wọ́n gbà yìí pé ogun Banu Qaynuqa ó ní ogun àkọ́kọ́ èdè àìyedè àkọ́kọ́ tó wà láàrin àwọn mùsùlùmí àti àwọn Júù. àwọn Júù wá fi ẹ̀hónú kankan hàn nípa eléyìí nítorí náà gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí ó fi hàn yí pé irọ́ ni wọ́n jẹ́. àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ó ní àwọn olùrékọjá ẹnu àlà àwọn alákatakí tí a máa bójú tó láti borúkọ Islam jẹ́ tí wọ́n sì mú àwọn oríṣiríṣi àwọn nǹkan báyìí dìde ní àsìkò yìí náà láti ṣe ìgbìyànjú ìrékọjá ẹnu àlà wọn tako àwọn Ahmadi tí àwọn àáfàá náà sì ń fọnà rẹ̀ káàkiri. irú eléyìí náà ní nǹkan tí ó ń bẹ nínú ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí màmá mẹ́nubà lọ́jọ́ iwájú inshallah. eléyìí náà ó hàn gbangba pé irọ́ ni. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.